ẹ̀rù ń bà mí, àyà mi sì ń já. Ǹjẹ́ ìwọ tí ò ń gbọ́ mi tàbí ò ń wò mí nílé? Bóyá irú ipò báyìí ni ìwọ náà wà tó jẹ́ pé ṣe làyà rẹ ń já lemọ́lemọ́ tí ẹ̀rù sì ń bà ọ́. Gbogbo ohunkóhun tó bá wù kó lè máa bà ọ́ lẹ́rù, ǹjẹ́ mo ní ìròyìn ayọ̀ fún ọ. Nínú ìwé Àìsáíà, orí 39, ẹsẹ̀ kẹwàá, ó sọ wípé má ṣe bẹ̀rù nítorí èmi wà pẹ̀lú rẹ. Ó ní má ṣe fòyà nítorí èmi ni Ọlọ́run rẹ. Gbogbo ohunkóhun tó bá wù kó ń kó ọ láyà sókè tàbí tí mú ọ bẹ̀rù, mo fẹ́ kí o mọ̀ wípé Ọlọ́run rẹ ó ń bẹ pẹ̀lú rẹ. Jáwọ́ nínú ẹ̀rù bíbà, kó gbogbo ohun tó bá wù kó máa bà ọ́ ní ẹ̀rù kò kò fún Ọlọ́run. Ọba tí ó lè pa, ọba tí ó sì lè jí, ó sàn ju kó bẹ̀rù Ọlọ́run lọ ju kó bẹ̀rù ènìyàn tó yẹ pé wọ́n lè pa ni ṣùgbọ́n wọn ò lè jí padà. Èmi náà mà tún ni, Ayaba Bọ́dúnrin, ọmọ àjókòó tàgbà, má ṣe rán níṣẹ́, ó dàbọ̀.